Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwàbùkún àwọn àyàkú tẹ́ mo sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mí Lénìí. Lórí ètò Kò Sí Mí Lénìí, abala ìmọ̀ràn pọ́nbélé, abala ìmọ̀ràn pọ́nbélé ni èyí tí mo mú wá lénìí. Ìmọ̀ràn pọ́nbélé. Ìmọ̀ràn tí mo mú wá lénìí sọ wípé ìwọ gangan ni ayé rẹ, tọ́jú rẹ̀. Ìwọ ni ayé rẹ, tọ́jú rẹ̀. Ó yá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ máa bá mi bọ̀ nítorí ẹni tó bá bá lọ òun ló bá kú. Nígbà tí ẹ̀rọ àgbéléwò, ẹ̀rọ tẹlifíṣàn tí ó wá sí inú ilé mi, mo gbàgbé láti máa ka àwọn ìwé aláwìyé, ògbójú ọdẹ nínú igbó Olúmọlẹ̀, pàápàá jùlọ Bíbélì pàápàá. Mo gbàgbé láti máa kà á. Nígbà tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ó ti wá sí ẹnu ọ̀nà mi wà yìí, ǹjẹ́ ẹ jẹ́ gbàgbé pé mo mà gbàgbé láti máa fi ẹsẹ̀ mi rìn káàkiri nípa èyí tí mò ń ṣe eré ìdárayá ní wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tí mo tún wá ti ní ẹ̀rọ fóònù àgbélọ́wọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo ti gbàgbé bí mo ti máa ń kọ lẹ́tà pẹ̀lú tákàdá àti gègé mi, nítorí pé mo ti ní ẹ̀rọ àgbélọ́wọ́ tí mo lè tẹ̀ ní gbogbo ìgbà ní àkókò kákòókò tí ó bá wù mí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí mo ti ní ẹ̀rọ kọ̀m̀pútà, ìyẹn ẹ̀rọ ayélukára bí ajere, mo mà ti gbàgbé bí a ti máa ń ka ABD olóye, A ajá, B bàtà, D dòjé, E ejò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí ẹ̀rọ ìgbàlódé ti òde òní, ó ti jẹ́ kí n mú mi gbàgbé. Mo gbàgbé àti máa sípẹ́lì àwọn ọ̀rọ̀. Mo ti gbàgbé rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí mo ti wá ní ẹ̀rọ amúlétutù yìí sí inú ilé mi, ó ti jẹ́ kí n gbàgbé láti lọ sí abẹ́ igi tí ó dákẹ́ rọ́rọ́ láti gba atẹ́gùn tí máa ń fẹ́ sí ni lára, èyí tí kò ní àmúlùmálà tí ó ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Mo ti gbàgbé láti máa lọ sí abẹ́ igi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí mo ti dé ìlú ìgboro, tí mo ti wá dé Èkó, tí mo ti dé ìlú, mo máa ti gbàgbé bí mo ti máa ń sùn ní abúlé níbi ògiri tí màá sì máa gbóòórùn ògiri ilé ní abúlé wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí èmi náà ti di ẹni tí mò ń gbówó lọ sí ilé ìpamọ́, sí báǹkì, tí máa gbówó lọ, tí máa sanwó fún àwọn tí ń gbowó kà, tí wọ́n bá mi ka owó mi, tí wọ́n bá mi tọ́jú rẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀ ìgbà tí mo bá fẹ́ gba owó mi jáde, tí màá kàn rọra mú ike kékeré, màá sì kíbọnú ẹ̀rọ kan tí a sì ní tẹ nọ́mbà yìí, tẹ nǹkan wọ̀nyí, tí màá sì tẹ̀, a sì pọ owó jáde fún mi pọ̀, èmi a sì gba owó. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èyí ti jẹ́ kí n gbàgbé owó bí ó ti ní iye tó, tí màá tọ́jú rẹ̀ ní ìgbà kan rí àná, tí màá kó sí abẹ́ ibùsùn mi, màá wá tẹ bẹ́lẹ́ńjẹ́ tí màá kó sínú àpamọ́wọ́ mi, tí màá nà ní ṣọ́rọ́rọ́rọ́. Ṣùgbọ́n ilé ìfowópamọ́ tí mò ń kówó mi lọ, ó mà ti jẹ́ kí n gbàgbé èyí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn òróró ìkunra tó ṣe iyebíye, tó ń ta sánsán, tó dùn, tí mò ń fi sára ní gbogbo ìgbà tí mo sì ń gbóòórùn rẹ̀, ó mà ti jẹ́ kí n wá gbàgbé àwọn òdòdó tí Ọlọ́run dá, tí ó máa ń ta sánsán, tí ó máa ń dùn òórùn dúdùn. Mo ti gbàgbé rẹ̀ o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ̀rọ alágbèéká tí mò ń tẹ̀ ní gbogbo ìgbà, màá máa tẹ̀, màá máa fi ohùn ránṣẹ́, màá máa fi ọ̀rọ̀ ránṣẹ́, màá máa fi gbogbo ẹ̀ ránṣẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó ti jẹ́ kí n gbàgbé nípa àwọn ọ̀rọ̀, àwọn kò mú òkun ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ṣàkí
àwọn ọ̀rọ̀ tó jẹtí ní gbèsè tí n máa ń sọ nígbà nì ó ti wá jẹ́ kí n gbàgbé. Ṣé wá mọ̀ wípé nígbà tí ènìyàn bá wá kú, owó rẹ̀ á wà ní ilé ìpamọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí ẹni tí ó kú yìí wà láàyè, owó yìí kò fìgbà kan tó ná. Owó yìí ni ó máa pariwo pé owó yìí kò tó, mo fẹ́ ra gbá, mo fẹ́ ra àwo, mo fẹ́ ra ìkòkò bàbá ìsasùn, kò sówó lóde. Òun ló kú tán tá a rówó nínú ìfowópamọ́ rẹ̀ yìí o. Owó tí ì ṣe owó kékeré, owó rọ̀gùnrọ̀gùn síbẹ̀ nígbà tó wà láyé, owó yìí ò tó ná. Ó jẹ́ kí n rántí ìtàn ọkùnrin bìrìtìkó kan ni o, tí ó kọjá lọ, ó ta tẹ́ru nípàá. Nígbà tí ó ta tẹ́ru nípàá, aya rẹ̀ tí ó fi sílẹ̀ tí ó jẹ́ opó, nígbà tí ó dé ilé ìfowópamọ́, ó bá owó rọ̀gùnrọ̀gùn, owó tó pọ̀ yanturu, ó bá nínú ilé ìfowópamọ́ ọkọ rẹ̀ tí ó ṣaláìsí yìí. Èyí tí ó wá tún yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni wípé nígbà tí obìnrin yìí tí ó wá fẹ́ ọkọ mìíràn, ó tún wá jẹ́ wípé ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọkọ rẹ̀ ni ó fẹ́. Nígbà tí òṣìṣẹ́ ọkọ rẹ̀ yìí tó ti wá fẹ́ ìyàwó ọ̀gá rẹ̀ tí ó papòdà, ǹjẹ́ ẹ gbọ́ ohun tí òṣìṣẹ́ ọkọ rẹ̀ sọ? Ó sọ wípé òun rò wípé nígbà tí ọ̀gá òun wà láyé, òun ń ṣiṣẹ́ sin ọ̀gá òun, láì mọ̀ wípé ọ̀gá òun pàápàá ni ó ń ṣiṣẹ́ sin òun. Ṣé gẹ́gẹ́ bí a ti máa ń pa òwe nílẹ̀ Yorùbá wípé ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lówó ẹrú ló ní ohun tí ẹrú ní. Ó túmọ̀ sí pé gbogbo iṣẹ́ tí ọ̀gá rẹ̀ ṣe, òun tó ń jẹ́ ọmọ iṣẹ́ rẹ̀ ni òun wá jèrè iṣẹ́ yẹn ní àkókò yìí nítorí tí òun ti fẹ́ aya ọ̀gá òun. Ìyẹn le díẹ̀, ó ní agbára. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ó dára kí èèyàn kí ó gbé ayé o, ó dára kí ènìyàn kó ní ọrọ̀ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìlera pípé òun ni ó dára jù. Má lé ọrọ̀ jù kí o wá gbàgbé wípé o nílò láti ní ìlera pípé. Kò ní fi ṣe ohun tí o lè máa là kọjá. Rí dájú wípé o mú inú ara rẹ dùn, o sì ní ìlera tí ó péye. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé tí a bá ní ẹ̀rọ tí à ń tẹ̀ kiri, ẹ̀rọ alágbèéká tí ó ń ṣiṣẹ́ fún wa, tí ó sì jẹ́ eléyìí tí ó wọ́n jù, àti wípé tí a bá ní ọkọ̀ tí ó jẹ́ eléyìí tí ó gbówó lérí gẹrẹgẹrẹ, àti wípé tí a bá kọ́lé tó jẹ́ eléyìí tí ó dágbára, tí ó jẹ́ wípé ilé àwòdàmì ẹnu ni, síbẹ̀síbẹ̀ ìlera rẹ ó ṣe kókó. Tí o bá wá ní aṣọ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ nínú ibi tí ò ń kó aṣọ pamọ́ sí, mélòó lo fẹ́ wọ̀ níbẹ̀? O ò lè wọ gbogbo aṣọ tó o ní ọdún kan. Ọ̀pọ̀ nínú wa ni a lè wọ gbogbo aṣọ tí a ní lọ́dún kan ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ fún ẹlòmíràn jẹ. Ẹ jẹ́ kí a gbìyànjú láti jẹ iṣẹ́ ọwọ́ wa. Ẹ jẹ́ kí a dáàbò bo ara wa. Ẹ jẹ́ kí a lọ ṣe àyẹ̀wò ara wa, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a máa mu omi kódà nígbà tí ọ̀fun kò bá gbẹ wá. Ẹ jẹ́ kí a mu omi kódà nígbà tí kò bá tilẹ̀ wù wá láti mú. Ẹ jẹ́ kí a mú nítorí pé ó wà lára ohun tí ó jẹ́ kí a máa ní ìlera tí ó péye. Ẹ sì jẹ́ kí a máa ṣe àwọn eré ìmáradá. Ká máa rìn, kì í ṣe gbogbo ìgbà ni ká máa jókòó sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kó máa gbé wa kiri. Ẹ jẹ́ ká ṣe eré ìdárayá, eré ìmáradá. Ẹ jẹ́ ká máa ṣe eré ìdárayá. Ẹ jẹ́ kí a ní àwọn ènìyàn tí ó wà ní àyíká wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ẹ má jẹ́ kí a gbéraga. Ìgbéraga ni ìgbérasánlẹ̀. Ẹ má jẹ́ kí a gbéraga. Bí a tilẹ̀ lówó tí a ní agbára, ẹ jẹ́ ká fi ara wa rẹ ara wa sílẹ̀, nítorí pé Ọlọ́run kórìíra àgbéraga.
ẹ jẹ́ kí a kọ́ bí a ti ń ní ìtẹ́lọ́rùn. Àwa tá a lówó púpọ̀, ẹ jẹ́ kí ohun tí a ní kó tẹ́ wa lọ́rùn. Ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ọjọ́sí. A sọ wípé, ìyá rere o, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé kò là kò ságbe ni mí, mi ò lówó, bẹ́ẹ̀ ni mi ò sì tọrọ jẹ. Nítorí kí ni? Nítorí mo ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn ni baba ìwà. Ẹ jẹ́ kí a ní ìtẹ́lọ́rùn. Ohun tí a ní ẹ jẹ́ kó tẹ́ wa lọ́rùn. Kódà a lówó, a lówó, ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn. Ẹ jẹ́ kí a máa ṣe eré ìmúláradá tí ọkàn wa pàápàá. Ẹ má jẹ́ kí ọkàn wa kí ó kún fún èrò búburú púpọ̀ jù. Ẹ má jẹ́ kí a máa ní èrò búburú. Èrò búburú kò dára. Ẹ sì jẹ́ kí a fa àwọn ènìyàn mọ́ra, kí a sì wá àkókò láti máa ṣe ìtọ́jú àwọn tó súnmọ́ wa. Èyí tí mo mú wá lèní nìyẹn. Mo rò wípé a gbádùn rẹ̀. Tó bá gbádùn rẹ̀, fi ṣọwọ́ sí àwọn ọ̀rẹ́ rẹ, àwọn tó súnmọ́ àti àwọn tó jìnnà sí ọ. Nígbà tí a ó tún máa pàdé lórí ìkànnì yìí. Olúwabùkọ́lá Ayako, ìyá ènìyàn rere, aya ènìyàn rere àti ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere, lórí ètò Kò sí mìmì. Abala ìmọ̀ràn pọ́nbélé leléyìí. Ó dàbọ̀.